الرحمن الرحيم وما يتبع أكثرهم إلا ظنا وإن الظن لا يغني من الحق شيئا إن الله عليم بما يفعلون Alhamdulillah. Ọlọ́run ọba bo le kenile. Tọ́ni ayé àti ọ̀run. Tọ́ni ètò méjèèjì lọ́dọ̀ ara rẹ̀ tó wá da gbogbo tayé ní sọ́dọ̀ ènì. Tó wá mú ètò tọ́run ni tó fi sọ́dọ̀ tara ti ẹnìkan. Ètò tayé ó darí ẹ̀ sọ́dọ̀ ẹni tí ń lobẹ̀. Ẹni tí ń lobẹ̀ náà tó ga jùlọ òun náà ni ènìyàn. Àwọn ẹranko ń lobẹ̀. Ṣùgbọ́n ènìyàn jù wọ́n lọ. Àwọn àlejànú ń lo bẹ. Ṣùgbọ́n ènìyàn jù wọ́n lọ. Ọlọ́run ọba fún ènìyàn ní ọgbọ́n tí fi mú ẹranko. Ọlọ́run ọba fún ènìyàn ní ọgbọ́n tí fi pàṣẹ fún àlejànú. Ọlọ́run ọba ló dá ènìyàn sórí ilẹ̀ nítorí ká lè gbé bẹ́ẹ̀ fún àǹfààní tara wa. Nítorí ètò tuntun jùlọ. Tìtorí ètò tóbi jùlọ ni nítìtorí ká lè dá ọlọ́run mọ̀ nínú ayé ká sì lè mọ̀ wípé ọlọ́run ọba ni níwájú àti láàrin àti nígbẹ̀yìn. Ọwá kó gbogbo àwọn ànábì ọlọ́run wá sórílẹ̀ pé ó dáa ẹ lè jíṣẹ́ fún wọn ẹ lọ sọ tí mo fẹ́ àti tí ń fẹ́ títí ó fi wá kan ànábì Muhammad. Ànábì wa tó kàn yìí. Òun ló wá gbé gbogbo ọ̀rọ̀ tó parí ẹ̀ òun ló gbé wá sáyé gbogbo wọn náà ni wọ́n ní ìwé tá a fi rán wọn. Ṣùgbọ́n ìwé tá a fi rán wọn ò dàbí tèé tá a fi rán ní Muhammad. Ẹ rí pé tí nǹkan bá fẹ́ bẹ̀rẹ̀ yóò bẹ̀rẹ̀ láti kékeré yóò máa wá bọ̀ bẹ́ẹ̀ tí ó fi wá di púpọ̀. Ìgbà tó dọ́dọ̀ ànábì ló di púpọ̀. Ayé ètò nǹkan níjọ́ táwọn ànábì ọlọ́run yẹn wá síwájú síwájú. Gbogbo ayé kò tó nǹkan èèyàn tí ń gbẹ́ńbẹ́ kò tó nǹkan ṣùgbọ́n ńgbà tá ànábì ó fi dé ayé ti pọ̀. Pípọ̀ tó pọ̀ ní náà ni ọgbọ́n tuntun wá bọ́ síwájú ju tàtẹ̀yìn wá lọ. Ọlọ́run wá fún níwe tí ẹ tá ń pè ní Al-Qur'an al-Karim al-Azim. Ìwé ńlá Majid ìwé tó ń tuntun ní kíkà ní gbígbọ́ ní lílò. Tó já sí pé ìwé ní ìwé ńlá ni tá a ní kó wá fi jíṣẹ́ ní ìgbẹ̀yìn tí ó sì òjíṣẹ́ kan títún bọ̀ mọ́ tí ó jíṣẹ́ nǹkan kan mọ́ ju iṣẹ́ ti ẹ̀ yìí lọ. Gbogbo ìwé tá a wá wí kò wá sọ̀rọ̀ tọ́lọ́run ò kó síbẹ̀. Gbogbo tọ́lọ́run kó síbẹ̀ yìí òye ńlá ni ọgbọ́n ni ìwòye sí ni n tá a gbọ́dọ̀ máa lò ní tá a bá ti ń lò ó. A ní sinmi fún ayé wa a ní rí wàhálà nípasẹ̀ páńgbénú ayé torí pé a máa fojoojúmọ́ rántí pàápàáni sọ báyìí n tó sọ ní láàfẹ́ máa fọ́lò torí pé ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ ọ̀rọ̀ tó jẹ́ kọ̀ǹfàmù ni ó yàtọ̀ sọ̀rọ̀ téèyàn sọ ọ̀rọ̀ téèyàn kan sọ rí tẹ́nìkan bá tún fẹ́ẹ́ sọ lé o lè sọ ju bẹ́ni ta kọ́kọ́ ní ti sọ. Àbí kó sọ ní déédé àbí kó máa túmọ̀ ń tó sọ ṣùgbọ́n tọlọ́run yàtọ̀ sí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ti ẹ̀ kò sẹ́ni tí ó fẹ́ẹ́ gbé tayọ bọ́lọ́run bá ṣe gbé kalẹ̀ lọ́lọ́run wá fi rán ànábì wípé kó wá fi jíṣẹ́ fún àwọn ìjọ rẹ̀ kó sì tún máa jẹ́ ìjíṣẹ́ fún gbogbo tí ń bẹ láyé. Ọlọ́run wá ń ṣàlàyé nípa ìṣíbàtú tawhid wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run à ń bá bọ̀ títí àfiwá bàdé bí àwọn àlàyé gbogbo. Àwọn pín kan sí part 1 part 2 èyí tí a pín sí part 1 part 2 2 rẹ̀ yẹn la wá fẹ́ ṣàlàyé rẹ̀. Àlàyé 2 yìí òun ni ó gbọ̀ngbọ̀n ló jẹ́ ká mọ àṣírí tí ń bẹ látara ẹni tó kẹ́yìn sọ́lọ́run tó lòun ò sí lọ́run. Èyí tọ́lọ́run fẹ́ mú wáyìí ó fẹ́ ká mọ̀ wípé kí ni gbogbo àwọn èèyàn tí wọ́n kẹ́yìn sọ́lọ́run páwọn ò sí lọ́run báwo ni
o se ri kini won ma esin wole ori ibo le sin won wa olorun fe fere tu asiri yen sita bismillah ya rahmanirrahim wa ma yatabu akdaruhum illa dhanna wa ma yatabu akfaruhum illa dhanna ti o ja si pe nkan mi ni won ma gege bi olohun ni won pe gege bi olohun won ma gege bi olohun won pe gege bi olohun wa ma yattabi'u aktharuhum illa dhanna won ma gege bi olohun oba won yi won o ko se nkan kan lara pe won mo gege bi olohun won ju pe aktharuhum gbogbo won ise pe opo ninu wa gbogbo en to ba ti ja si pe o tako olohun eyo kan olohun eyo kan ni en to ba ti wa tako wi pe olohun eyo kan ko to gbogbo e ngba to ni olohun eyo kan ko to gbogbo e ta lo da oke ta lo da ile to ba ti le ri mu wa fun wa wi pe Olorun aba lo Olorun kan lo da oke ikan lo da ile to ba ti ja si pe oto leyi to da oke to da ile aye o ti baje ti pe sugbon Olorun oke nile ege ma be bero ma ni Olorun to ni oke to nile wa ma yattabi'u aktharuhum illa dhanna kankan ti won ko se ko si nkankan ti won tele gbogbo won latokede le illa dhanna ayafi awon ro be le won nse adonnu ona le sin won adonnu le sin won adonnu zeri o pin sona meji eyi ti won ba lowo awon ti won bi won ta won si wa ni kekere ti won follow awon obi won won ti wa je gbadun lara ti won ba ni tabi eyi ta na wa tun funra won ro ipe eja ju ere yin na ma ko le do didi wa ma ya tabe o akezaro illa dhanna wa ma yattabi'u aktharuhum illa dhanna eru emi won ni won dabare ni won agbe kale wi pe o da n ton agbe kale yi na kun na ma ja olohun kekeke na won olohun kekeke ko ko ma je kan be won gbe orisa kale ni tori ko ma je olohun kekeke won gbe ifa kale ni tori ko ran je olohun kekeke won ti gbe ewo ni won fi rin se ogun ko le ma je olohun kekeke won ni ilu kokan ni ilu kokan lo ni agbe kale kokan to soto oto imi si wa to pa won po nu ilu ti wa yi opo die lorisirisi igi mbembe òkúta náà ń bẹ ń bẹ obìnrin òjò nílùú wambi èpè ń bẹ ń bẹ alágẹmọ pé tó bá obìnrin èrí tó bá rí yóò kú fẹ àbí àwọn tó bá ń pè. Màmá yóò tẹ̀ mí wọn akọ́bárò wọn ìlà àbọ̀nà. Wọ́n ro bẹ́ẹ̀ ni ríro bẹ́ẹ̀ tí wọ́n wá ro bẹ́ẹ̀ wọ́n á gbé kalẹ̀ lèṣú bá bọ́ sáàrin nǹkan ni ìyẹn wá ń dẹrù bà wọ́n ẹ̀rù tó wá ń dábà wọ́n ló wá jẹ́ kí wọ́n mọ̀ pé ọlọ́run àwọn rèé. Wà á yẹ ká nàlẹ́ ọ̀gọ̀ ni. Wà á iná vànà láàyò wo ni èmi náà lè ha ìṣe ìhà. Ìyàtọ̀ sì ń bẹ láàrin mo dábàá àti mo mọ̀ mo máa kíní yìí ó yàtọ̀ sí pé mo dábàá
kò mọ́ tán ó lòun rò bẹ́ẹ̀ ihun téèyàn mọ̀ ló fi já sí pé ihun téèyàn bá mọ̀ ìmọ̀ kíyàn láyà ju ihun téèyàn ò mọ̀ lọ. Ọlọ́run láti mọ́lẹ̀ yọkan kò sí nínú ẹgbẹ́ dọ́nù mo rò kọ́. Ọlọ́run wá gbé wáyé pé dọ́nù tí wọ́n tẹ̀lé ẹ kò ṣe é tẹ̀lé. Iná dọ́nà. Iná fúnna láàyò wo ni mi náà láàpọ̀ ṣe á. Mo rò bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀lé tí wọ́n fọ́lu ẹ yẹn láàyò wo ni ṣe á mi náà láàpọ̀ láàyò wo ni kò ṣàǹfààní. Ṣé àwọn bó ṣe lè hùn kó kéré mọ́ mi náà láàpọ̀ yìí bíi kí wọ́n mọ̀ kí wọ́n mọ̀ ni a kù níbẹ̀ ni torí pé ní téèyàn bá mọ̀lẹ̀ yóò sọ òtútù ẹ̀ jáde ní téèyàn ò mọ̀ ó ti ń dábàá sí irọ́ ni ó jẹ́ ọ̀pọ̀ nínú àbá irọ́ ni jẹ́ iná dọ̀nà láyọ̀ bọ̀ ní mi náà lẹ́ àkèṣá ẹ̀. Wà á máa yẹ tẹ̀bi ohun àkànṣárù wọn mi nàzọ̀nà láàyò wo ni mi náà láà pínṣẹ́ ìhá. Ihun tí ọ̀rọ̀ ọlọ́run yìí ń ṣàlàyé tó fẹ́ ká mọ̀ ni wípé lọ́nù mo dábàá wípé kíkiní yìí ó máa jẹ́ ọlọ́run àbí kó máa jẹ́ nǹkan kan kò sí nínú àkọ́ìdù pé mo rò bẹ́ẹ̀ ni. O lè ro bẹ́ẹ̀ kó má lọ ọbẹ̀ torí ngbà tó o ti lẹ́kọ̀ọ́ ẹ̀. Mo rò bẹ́ẹ̀ ni a máa ba ẹ̀sìn jẹ́ máàyàn lọ́wọ́. Mo rò wípé tá a bá ṣe bẹ́ẹ̀ pé ó lè da. Kí ni ẹ̀kọ́ tó wà nípa rẹ̀ wí? Orí pé ńgbà tí wọ́n fẹ́ kó wa ní ilmu tawhid wọ́n sọ pé fàlàbí àná. Ojú bí àǹtárí fàárọ̀ bá mi náà lè má rí bú bí. Gbà wọ́n fẹ́ mú wa rìn ní ilmùtọ̀ Eid. Wọ́n jẹ́ ká bà yí pé fálám ó rí pé ìgbà tí ọlọ́run náà fẹ́ mú wa náà pa ní fálám àná wo. Láìláha ìlàhùn. Làfáàní náà fi mú wá ní orin rẹ̀ pé fálábì àná. Àná àwàlálí ojú bí àǹtárí fàárọ̀ bá mi náà lè má rí bú bí. Àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ ojúṣe. Àǹtárí fàárọ̀ bá mi náà lè má rí bú bí. Àǹtárí fàárọ̀ bá mi náà lè má rí bú bí. Ó ní pé kó o lọ mọ Ọlọ́run lẹ́ni tá a sìn. Ìgbà tí èèyàn bá ti lọ kẹ́kọ̀ọ́ Ọlọ́run lọ́lọ́run ẹyọ̀kan sí ni. Kò pé méjì ọkàn yóò wá di sí ẹni tó mọ ìyẹn náà ń pè ní àkídà ó ti di ọkàn rẹ mọ. Rọ́bà mi náà lè má rí bú bí. Àǹtárí fàárọ̀ bá mi náà lè má rí bú bí. Gbọ́dọ̀ ráàyè nínú àkídà. Bàtà àfáàní àná tààsí ilmi wàlìyẹ kí ní fìlùsúlì wàjíbọ̀n. Ìyẹn ni mo fi lọ ní orin. Àwàlálí ojú bí àǹtárí fàárọ̀ bá mi náà lè má rí bú bí. Torí pé teklit àti tọ́nù wọ́n jọra wọn mo rí bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe lèmi náà fi ń ṣe
ati mo ro be wi pe mo le se be jora o te kilido ati tonu jora o be si ni geru jais mo ri wa pe won se be mo wa nse be geru jais nti o to ni islam of us olohun of us usul al iman asasiya ta so ipe ipile iman ohun ni agbe kale esin to pe be ra ko da intin se o ma daru ma lo o be sin lo o koko wa ati ma olodun to be sin tori to ba ti wa olodun to be sin igba na lo to dare mo wi pe en to gboro sin lo lo je lo gboro je to ba ti mo yato iwo aten to nsin o le ma lo kan gbe nkan mi gun e lowo teklid o le ba e lori e zonu le ba e lori e yo ma se dede po sin lohun to fi ku laye gbogbo to ba ti wa je si pe zonu mo ro be mo ri pe won se be la yujide fi ya zonu zonu ni nkan se ninu tauhid mo ro be ko ni se inna dhanna lalon fi gbe agbe la yo ko ni min al haqq shay'an inna dhanna la yughni min al haqq shay'a o le wa wulo ni bo mi iyen ni rasul bi so pe sallallahu alaihi wasallam inna bahada dhanni ismun sayo ko so pe gbogbo e tokan gbogbo ti je oro ti nko wa logbon oro ti nko wa lesin oro ti nfi la ka ikun la ka ti nbe lara wa enu annabi lo po si sallallahu alaihi wasallam inna bahada dhanni ismun to ba wa ninu ise ka to ko ise yen to gba wa mu e lo bi kan te wa sise yen lo ti o wa debi kan to wa mu zonu sibe to ga wa ni ese to fi se baun mo ro wi pe tin ba se be o le ni bamu to ba ti sign e fun e ire to se anfani nu o n tu ke ko lara awo nu ni ti ba ti se ti o fe ko yo yo kẹ́kọ̀ọ́ lára rẹ yóò wá gbé pamọ́ nínú àwọn àbá tá a máa ń dà ní ẹ̀ṣẹ̀ wà mẹ́ ìṣubú wà mẹ́ torí pé dọ́nù mo dábàá mo rò bẹ́ẹ̀ kò lè dúró sí maqamul ilmi wal yaqin mo ma pe be lori laarin ko daba ati ko mo won se photo kana won le da ba re nu o si le ko edese aba to dahun o le ko edese lápẹẹrẹ oyè orí èèyàn kan ń bọ̀ ó ti wá ní dọ́nù sí láàpẹ bákan lórí nígbà tọ́rọ̀ wá ń lọ bó ṣe rò ó sì yẹn kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ ezimu ò ti dẹ́sẹ̀
ndo ba ti mu e ma se tonus ti o da to be seni keji re lojojumo to ba ti la la yare o ma ja lele ko kan bi ni atini donna taishi fi gibu tatin حسن الظن تعيش في غبطتين حسن الظن تعيش في غبطتين جكي ارو رسين يا ودا تعيش في غبطتين كل شمي عيي رنينو دونو حسن الظن تعيش في غبطة ما جكي اما دابا تيو دا تيو ولي ما جكو وانو امي رسيني كجيري حسن الظن تعيش في غبطة انه سنا ظن من او قل دونا ان حسن الظن من اوقى الجنان ان حسن الظن من اوقى الجنان ان حسن الظن كان يوداني ابا سنكيجي من اوقى الجنان ان حسن الظن من اوقى الجنان ننتي ما شنني igba ti yen ni defend ti nkan kan o fi ni se avini zan ta ish fi gibutati inna husna dhann min awqal junan inna husna dhann min awqal junan baye se daru ina to ti yen ba nlo eko pelu bo se daru to eyan ma ni ishora latara eko teyan ba nlo ki se pe ko sare tete ronu nti ko da seni keji re duo ko lo eko nipa re tori pe o le ma lo ti e jeje ko ma jodo ti e ni nbo in to si ro yen o le jaso pe o ti gbo lode eyan kan to si ti ri man ti won so nipa e won ti download e fun e inna uzina dhanni min awqal junan inna uzina dhanni min awqal junan usna zanni pe keyan ma daba to da seni keji re a ma mu abayo wa fun yan o le ja pe inu dola eni dola ran ni an bo ni je ta ko ni eni ni wa koja lo wa so fa fa yi mo ni eni tin bo yi o jo awon aro orun o wa ku se wọ́n tẹ́lẹ̀ pé fọ́tò tí mo rí lára rẹ̀ fọ́tò tó yàtọ̀ sí táwọn èèyàn ń wò lára ẹ̀ ni fọ́tò táwọn èèyàn ń wò lára rẹ̀ ni pé ó ń bá rà mo wá ní kó dúró kọjá abùn ní nǹkan. Inna uzina dhanni min awqal junan inna husna dhanni min awqal junan ma yadhunnu dhuha yujiza mithlahu ma yadhunnu su'a yujiza mithlahu enti man dababu yujiza mithlahu yogbesabu wàhálà tó wà mẹ́nu má yẹ dunnu. so ayojiza mithila ho. ọkọ máa roku sí yàn ìwọ ló ń roku sára rẹ kó máa ro ohun tí ò dáa sẹ́nìkejì rẹ
wo lo ma ran wahala re tori wahala re o pada sele ma yazunnu su ayujiza mithlahu en to ba ja si wi pe ero bu ni ero ti e ababula ba ti e seni ti o je ni keji re abi sori n gbogbo n to ba tin da ta ba tin download fun to ra lo mi buru lara ero lo ti ko ba aye are lara ero le lo mi ti ko ba igbesi aye ti wo ba ti da lero mini ha o ko junen inna husna vanni min aqali junan inna husna vanni min aqali junan junnat gaga ajibu olodaju linti yen ma gberin ti ma soyan nti yen ma gberin ti ma soyan ni eyin ile wa nbe wo wa fi eko tan wi wo ma wa lo lilo eko yi ni wo ma wa ri anfani latara re tori en dan ni ko ma aso abeni ti wo na ni ko ma wa aso eni o na le gba bodi wa lawa to ja si pe awon tan ba gban tan ba gba bi kan lo bayi tan ba ndari bo wa da ti driver awon pe ma gba be ni ohun sì ní mà yí pé àwọn ò ní gbàbẹ èrò míín sì ti lè wà lọ́kàn tiẹ̀ láti ṣe jàǹbá fọ́gà rẹ̀. ẹnna hosin náà bá níbi náà ó kọ́ àlejò náà ni ẹnna hosin náà bá níbi náà ó kọ́ àlejò náà ni. sọ ẹ̀pẹ́ nù adam tí wọ́n ní rọ̀súlù máa ń lò. ọlọ́run àlè wọn sílẹ̀. àwọn ẹni tó bá gba ibì kan lọ yóò gba bòmí bọ ẹkọ ńlá ni ló já sí pé gbogbo ọrọ tó bá jáde lẹnu ànábì. Allahu alayhi wa sallam. gbogbo ọrọ tó bá jáde lẹnu ànábì. Sallallahu alayhi wa sallam. ọrọ ni kò sí dànù wà wo iná bàdà zọ́nà ìsìmú. Wa wo n tọ́lọ̀ ń wínú àkùránì wo bó ṣe lọ lẹ̀ mọ́ra wọn. Mẹ̀yà tó ń ná tó hà. Mẹ̀yà tó ń ná fún àyùnjẹ́sà mi fìlà hùn. Bẹ́ẹ̀ bá ń dábàá búsí ni. Yùjísà mi fìlà hùn. Ẹ̀sán tí ń dábàá ni yóò wá bà. Kọ́lá máa yóò jẹ sàkọ́ bí òun bẹ Hasan. Kọ́lá máa yóò jẹ sàkọ́ bí òun bẹ Hasan. Kọ́lá tó gbé wà wípé yóò kéré. Ká wá fi aburú sẹ̀sà fún ẹni tó ṣe dáadáa. Yóò kéré ẹni pé kò ní í jẹ bẹ́ẹ̀. Kọ́lá máa yóò jí sàkọ́ bí hàn bí Hasan. Kọ́lá máa yóò jí sàkọ́ bí hàn bí Hasan. Bí Hasan tó ẹ̀ pé orin mi wà tó bá gbé lókè níbẹ̀rẹ̀ tó bá fẹ́ wá darí wálẹ̀ ó wá gbé wálẹ̀. Kọ́lá máa yóò jí sàkọ́ bí hàn bí Hasan. Kọ́lá máa yóò jí sàkọ́ bí hàn bí Hasan. Ẹyin ìgbà yẹn ni yóò tó wá lọ bí ìgbà tí yẹn gba express tí ò sí kò tó ń bẹ̀. Kọ́lá máa yóò jí sàkọ́ bí hàn bí Hasan. Kọ́lá máa yóò jí sàkọ́ bí hàn bí Hasan. Ìyẹn jẹ́ ẹ̀kọ́ ti gbogbo wa. Sori pé tá a bá mú ǹdọ́nù tí ń bẹ lára ẹni tí ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ẹ rí pé wàhálà tí kinní yẹn ń kó bá gbèsè ayé wọn pọ̀ ju ihun tó ṣe é sọ síta lọ. Example, ẹni tí ń bọ̀gùn. Ń bọ̀gùn ni
nítorí pé kó lè ṣọhun. Àbí? Njọ́ tó bá wá bọ̀gún ní gbogbo nǹkan wà dàrú. Bẹ́ẹ̀ni, ilé ọ̀nà mọ́tò rẹ̀ ogun orí odó. Tọ́ ẹ pé ń ṣe lọ́lọ́run fẹ́ torí pé ńtọ́lọ́run bá ti ṣíṣe ọkàn ẹ̀ tó ṣíṣe ìríran rẹ̀ tó ṣíṣe etí ẹ̀ tó bá ti wà nínú anurú bẹ́ẹ̀ kò sí ń tẹ́ ẹ fẹ́ júwe fún tó fẹ́ gbà wọlé. Mo bá yẹ pé ọlọ́run bá fẹ́ fún làákàyè rẹ̀ ní mọ́lẹ̀ yóò rí i pé jàǹbá wo lòun fi ń ṣera àwọn yìí wàhálà wo lòun kó sí. Yujiza qabihun bihasan qallama yujiza qabihun bihasan ori pe ni bere oloke ni pari so eyin je eko latara in tolorun fe fun wa kama lodo awon ti won ja si pe donu onani ìjọsìn tí wọ́n ń ṣe ìjọsìn fún dọ́nù ni jẹ́ ń gbabẹ̀ lọ bóyá yóò ṣe odidi ni ó bá gbabẹ̀ lọ ìdààmú ó bá túnde. Wà máa yẹ tóbi hàn àkúfẹ́rù wọn mi ilé ọ̀nà iná ọ̀nà láàyò ní mínà láà. Ọlọ́run wa lọ fi ọ̀rọ̀ kan parí ẹ̀. Ọ̀rọ̀ tó fi parí ẹ̀ yẹn ọ̀rọ̀ ìlérí ni. Wọ́n kọ́ rí pé ọ̀rọ̀ tó wá lásán tí kò sí iṣẹ́ nú ẹ̀. Lópè, Al-Hadu ni ọ̀rọ̀ ìlérí ni. Torí pé Kúránì sọ̀rọ̀ tí takora wọn. Ní tó bá ń bá bọ̀ tó bá fẹ́ parí ọ̀rọ̀ ni yóò mú lọ bá ní tí ń bá bọ̀ ni. Lọ́lọ́run wá sọ wípé. Ẹnna lọ́ha lè mọ̀ bí máa yà fà ló. Pé bó ṣe wá yẹn, wo kàn rò wípé kì í ṣe wàhídù. Ìlérí ni. Iná ńlá Ọlọ́run. Àlímọ̀ ń bí máa yẹ fà lóun. Ọlọ́run ọba lọba tó mọ bí máa yẹ fà lóun náà ń tẹ́ ń fọkàn á ṣe àtàrà ṣe. Ìyáwá o, fẹ́ni tí bá ń lo dọ́nù. Zuma al-Hadahum. Alátibá ihin bí dání wà takilidi làbá. Ọlọ́run ṣe wá gbé wípé. Mo ṣàdéhùn fún yín pé ẹ bá yà ń wájú tẹ́ ń ṣe yìí. Bẹ́ẹ̀ bá kú ń dirá dáadáa tẹ́ kóra yín sí ìyá ó jẹ yín. Sọ pé àwọn àgbàlagbà náà máa ń sọ lọ́rọ̀ ni mo mọ ìrìn tó ń rìn o. Mo mọ ìrìn tó ń rìn tí ń wíhun. Ó fi ń yẹ yí pé ìyá rẹ̀ ń bọ̀ o. Njọ́ tí ìyá rẹ̀ bá wá dé wà ní tí mo wí. Ndaodao ni. Njọ́ tí ìyá rẹ̀ bá wá dé ló fi já sí pé ọ̀rọ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ni torí ọ̀rọ̀ tó pé jù lọ lọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tó pé jù lọ lọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run lọ̀rọ̀ Ànẹ́bì. Ọlọ́run ni yóò sọ lọ. Ní tó sì fi jẹ́ pé ọ̀rọ̀ Ànẹ́bì ló tún kàn ni pé máa yà ń tẹ́kọ̀. Àní làwa ìní húwa ìlà wàhálà yóò ná. Òun ò ní sọ ìfẹ́ ẹnu. Gbogbo ohun tó bá ń sọ ìlà wa yóò ná. Ìtọ́lọ̀ ni kò sọ ní sọ. Mo fẹ́ sọ bí mo ṣe fẹ́ rárá. Kò sí lọ́dọ̀ rẹ̀. Gbogbo ọ̀rọ̀ yòókù ló ní inú máa yá ń tẹ́kọ̀. Ànílà wa iná wa ìlà wa ayọ̀ yóò ná. Ìnàlá àlè mọ̀ bẹ́ẹ̀ máa.
الحق شيئا إن الله عليم بما يفعلون iwaduro iya iya lati je oduro de eni ti ba nda babu iyan lo so pe kola ma yo jesa ko bi ha bi hasan kola ma yo jesa ko bi ho bi hasan lo bi jesa ko opolopo awon ti a ma mu oro anfani wa ni nasiran aw shihiran o mu wa lo la san lai kun igba mi won se ko lorin opo oro ti won ma so yi ta ko oro Olorun yujiza qabihu bihasan qallama yujiza qabihu bihasan e to ba ta ko oro Olorun be iyen lo sinu fe nu tara re qallama yujiza qabihu bihasan قلما يجزى قبيح بحسن اللهم كسانوا امين وتفي انا موا اسيتي ريبي امانا اللهم جا سونو ما لا الا امين اكو او قنا قحاني ẹ̀wọ̀ ẹ̀kọ́ tẹ rí mú dání nínú dúhù dání nínú kíyàn má da lábàdídá àti kó sínú dání àti kíyàn wá da ní àbádídá ẹ̀kọ́ ńlá ni ọlọ́run kó tún ọkàn wa ṣe ámì ọlọ́run má ba ọkàn wa jẹ́ ámì má sọ wá da láàárẹ̀ nínú ẹ̀mí Amen. Tó rẹni bá ti di aláàárẹ̀ nínú ẹ̀mí kò ní gbádùn. Kó dàbí jẹun tó fẹ́. Kó tún ọkàn wa ṣe. Amen. Má sọ wá da aláàárẹ̀ nínú ẹ̀mí. Amen. Ọlọ́lá ilá ilá lá. Amen. Ọlọ́run dákun ṣàánú wa. Amen. Ní Nàìjíríà yìí. Amen. Ṣàánú wa. Amen. Nínú ilé wa. Amen. Fàánú káàánú fún wa. Amen. Ládùúgbò wa. Amen. Fàánú káàánú fún wa. Amen. Nínú ìlú wa. Amen. Fàánú káàánú fún wa. Amen. Lórílẹ̀-èdè wa lápapọ̀. Amen. Ọlọ́lá ìlàhà. Ìlàlá. Ọlọ́lá ìlàhà. Ìlàlá. Ìdí tí mo fi ṣàdúrà yẹn ni wípé nínú lílo dọ́nù lásìkò tá a wà yín ó lẹ́kọ̀ọ́. Nínú lílo zọ́nù lásìkò tá a wà ní Nàìjíríà lọ́wọ́ yìí ó lẹ́kọ̀ọ́ nù ó. Lẹ́kọ̀ọ́. Ó lẹ́kọ̀ọ́ a sì gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀kọ́ náà. Lẹ́kọ̀ọ́ dáadáa. Ó lẹ́kọ̀ọ́ o. Ọlọ́run fi àánú rẹ̀ ṣàlékún àánú rẹ̀ fórílẹ̀-èdè wa. Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ fórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọlọ́lá ìlàhà ìlàlá. Sọlọ lọ́wọ́ àdìyẹ olórí ìdá mi ń parí wá sí wa bá ti mú lórí àwọn ni ó fún yẹ púpọ̀ ṣùgbọ́n ó tẹ̀wọ̀n dáadáa tá a bá bukari òṣùwọ̀n ọlọ́wọ́n ọba ọba lẹ́kì ọlọ́wọ́n nífẹ̀ẹ́ gbólóhùn ọ̀yí púpọ̀ wà bí hàmọ́nì sọ̀bà hàdàlá ilẹ̀ àlímí sọ̀bà hàdàlá wà bí hàmọ́nì sọ̀bà hàdàlá ilẹ̀ àlímí. عليكم السلام ورحمة الله وبركاته صحة بدني بتمئنان ذاك دعائي للمنان أبقي ربي شيخ قمر يا حيا شيخي للأزمان.